your name? Orúkọ mi ni Adé. Orúkọ mi ni. Oyè yín. Orúkọ mi ni Adé. Orúkọ mi ni Adé. Kí ló kọ ẹ́? Kí ló kọ ẹ́? What is your name? Kí ló kọ ẹ́? What is your name? Kí ló kọ ẹ́? What is your... Orúkọ mi ni Adé. Orúkọ mi ni Adé. Kí lorúkọ ẹ́? Kí ló kọ ẹ́? Kí lorúkọ ẹ́? What is your name? What's your name? Orúkọ mi ni Adé. Orúkọ mi ni Oyè. Orúkọ mi ni Olóyè. Orúkọ mi ni Tọ́pẹ́. Orúkọ mi ni Olówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ẹni, kí ló kọ ẹ́? Kí ló kọ ẹ́? Kí ló kọ ẹ́? What is your name? Kí ló kọ ẹ́? What is your name? Kí ló kọ ẹ́? What is your... Orúkọ mi ni. Orúkọ mi ni. Orúkọ mi ni. That is, my name is. My name is. My name is Oye. My name is Ade. My name is Adewale. Orúkọ mi ni Adewale. Orúkọ mi ni Oyè. Orúkọ mi ni Bùkúnmi. Tọ́lání. Àlàbí. Àkànní. Àmọ̀pé. Àríkẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tá máa fi káàdì ẹ̀ ni níbo lẹ̀ ń gbé? Níbo, níbo, níbo lò ọ́ lẹ̀ ń gbé? Níbo lẹ̀ ń gbé? Honorific. Níbo lẹ̀ ń gbé? Níbo lẹ̀ ń gbé?